Hello o, ẹ káalẹ́ o, ẹ káàsán o, ẹ káàárọ̀ o. Gbogbo ibikíbi tẹ́ bá wà lórílẹ̀-èdè àgbáyé. Èmi ọmọ yín náà ni o, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Sẹ̀míátù. Ẹni tí mo mú wá lónìí, orin kan ni mo rántí tí mo sì wò pé wẹ̀ ó jẹ́ ń kọ́ bóyá mo sì lè ráwọn tó sì lè mọ̀. Orin náà lọ báyìí. Wòrú o, wòrú oko, wòrú o, wòrú odò, wòrú pàkà fẹ́yẹ kẹmo délé mo rò fún bàbá náà wòrú jọjọ. Lábẹ́ ọ̀gẹ̀dẹ̀, lábẹ́ òroǹbó, mo tún gbé dábẹ́ ata. Ìdẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ní tọ̀sùn, òṣìgùdùgbà ní tòṣà, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní tògún. Ẹ bá ń kìlọ̀ fún baálẹ̀ kó bá ń gbódòdó mi. Gbogbo wa lògùn jọ bí káì olókòdé, káì olókòdé. Mo lérò pé rántí. Tẹ́ bá rántí ó dà bẹ́ẹ̀. Tẹ́ bá sì rántí, èmi náà tún ti rán yín létí. Ẹ ṣeun tẹ́ darapọ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín náà ni. Ó dìgbà kan náà. Láyọ̀ o.